Tó aku kale ancestor loruko temi a o ni dahun gege ba se mo poro nipa lati rawe da la man so nje gbugbu ala ta nla lo wa si imuse bi nje awa mo wi pe awon ala kon wa ta nla to je ko kin wa si imuse gege bi ti bawo ninu won ba ta gba ti teramu adura gbugbu eda laye to ba ti nla ala daada nile aye ti o ba teramu adura ala daada yo kin wa si imuse gege bi apere to ba lala wi pe won fun eni aso asiri bibo ni to ba lala wi pe won je agbado loju ohun tabi anything fruit loju orun idunu ore ni to ba lala wi pe o fun eyan ni owo loju ala o se sara anu ni amu ala buruku lo ma wa si imuse onje oju orun ibalopo oju orun ka ma foju ko wa lantakun awon alai ma tete wa si imuse ki wa ni ona abayo atuma tesiwaju mo ki wa akukale emi na ni ancestor.